Agbon se kame yena. Agbon se kame yena. Eh? Agbon se ki me yena. Agbon se ki me gele wa yena. Eh? Eni wa se na ni ya. Oya me ni ya. Ìran yóò tọ̀ bọ̀ wá ìyá bẹ́rẹ̀. Ìwà mẹ́yà mẹ́ mọ̀ ìjẹ́. Ìmá mi ọmọ ọmọ ẹbí ẹ mẹ́rin tí a mọ̀ ìjẹ́. Ẹ̀rọ. Mama. Adéèrè ọyìn náà. Adéèrè ká ẹ̀rẹ̀ gbọ́sà. Ọmọ wa ti sọ ìwé mọ̀ náà. Akọ ẹ̀kẹ́ níkà ọ̀kọ́ ẹ̀kọ́ sálóbùwà. Yewe agbon salo. Wewe la agbon salo re wa. Opo ne we ro wa ba. Opo ni ye gbon marie. O te ko gaga me kian. Yewe Ama. Seri ya hibe igwasa ma o. Seri. Kawa kanika o. Eri gele hile. Ya sagbe ya loke. Ebu were ya. Ọmọ ẹran eri. Ọmọ sí ọlọ́gọ́ ma náà yọ mẹ́gbé. Eri àwọn yóò tó bu àyíyá ẹgbẹ́rẹ́. Ẹgẹ̀rẹ́ ni ya. Màá rí ọ ní ẹ̀tì ẹ̀bọ́ lè gbé mẹ́. Ọ̀sẹ̀ o. Ọ̀sẹ̀. Don't we give that to me? Do we not go on? Catabo. When you are motor no every man. One of the team Muja you may make it, or you in my back enemy. Umami Obonia Obone no mu agu oboni ba fin eva me am pa no we bo we tasin we na ko tasin ma mo me yan ta ni ana ito la mani omo gbe o tele we so do ani me ojo we o to agbe ari mi kan o bi enu so do ai ma we na gbe wa ewu iwa ike ya bi ba o kakabo no wa de ba na o ga de agiri ara ya mi e mo ita ni se yeru na go we ne me tamu gbe me gbegbe ko gbegbe me bueno eru jere ya wa lu we gba o me la le me na ti gbo tu di me la re na me oni me ge ojo no ma ene be la re ya gbo efo me me ene gbe me la re na o te na tu di me we te bona u me ene gbe la re bona ti gbo efo me gbo de dem dia wa mi wa na le ga e di da me ni de bo mu we ọ̀tún ní kiri wẹ̀ ọwọ́ ẹ̀kú lẹ́gà ẹ̀gbọ́n ọ̀dẹ̀ sójú lára rẹ̀ ni ìjẹ́ ẹ̀gbẹ́dì rẹ̀ ẹ̀ka rẹ̀. wa bo si akoko e fi ame baba o don ya je ọ̀rẹ́ pọ̀ wọ́n sá ìjà èyí sì ti wẹ̀ gbegbe tó tà sòzí ìyá mẹ́rin wọn náà bá padà sùn lọ́jọ́ wà ní ìrìn sí. baba ẹ ya ni ọgbẹ́ yọ̀ mẹ́gbẹ̀rẹ̀ ni ẹ̀ka wà náà tún lọ́mú rẹ̀ mo jà mẹ́ ní kiri wọ̀ baba ayi ne eré. Fere guaro. Fere guaro. Fere guaro. Iguare yo wa geke o. Fere guaro. Fere guaro. Fere guaro. Yo wa geke o. Nani. What we kill nani?
mi rọpa. Why you dey ba? TV iyo enegbe me. TV. Nani. So la o kana ri bai. Ni kere ni bai. De sa amolaria. Amolaria. Ni bai. Kete bi ade. Ni kere ni bai. Da mono ilere de sa bai ni bai ba. Sa bai. Nani. Eyo yo. Iho. Okay, ni ke kama wewe ni yo ko re ade no mi ke na do bi o. No, atake kugba kege. Ya. Okpe aye okpe akulo na mi. Enu we na fu be ko be gbe oko ma gbo kin. We agba ni na fozu. Awero owo ya de iri omo mo. Awero owo e ba de ko ihe re na. Egbo. Nani okwo ye ro no yi ma. Wa wo tamare okani we ni agwa lo ko ri mo na. Wo se ti aro ve ni na. Iho. Nuwe na do oyo na vie de gbele ka wa na. O we me we won ve ni wa. Ya se gbe obe ni mo se ya se gbe mo. Awo we ya ko kime na na se me. E do ko be re do no he gime mi me. Agun ya me gbe ko nu we me ya. Ya se gbe. Nu we tani. Me wo ri on we ru da we won wa nu me o se nu ma na onu bi ko ba. Imagine wa ma be ni o. Ami ofo mo we gba fa. O me are ni. Eko atanu me da me la. Iko ya mo e. Oko na we na gbo le mi o da wo bo ri eko boy. Ogwe o. Enika o. Nika e ari agbari abi oko na aye ri. Na we ra o bi na wa wo ni ki na E ti vie. We vie wa wo ni bi ki na If me wa egbe ku we na ha me egbe me. Oye. Padobo. Aku wa no pe a. Oyo. Efo. Be wa o. O ga we dia wo ge pare. Even ni se gboro. O me bo pa ni wa gwa lo ni aja e. Ti lo kan. O ga ye yi. Be nu we mi no keke o we na mu egbe toto. Atu e hin. O we mi amia. O mi no ge imodia. Ibe no se no lo pelo ko no pala. Me se ge ba o da. O to ya me Wa oje na mi we ave tele ni ma we ni. Ni we u ga tamu wo kan we eko buwo wa. Eko lo wo we. Wa pagbe wa ga o ya ge di saro. Ni ave tele ni ma we ni o gba gi le mi. Emi bo si. O ma ke kinu wa le mi. Ibi o pa ma we si ri agun. We ma. E ki apa ya ne ku ma we. Ibi o pa ma we si ajagun. E le mi. E mo ni ke adubo ale mi. O e be ni we ji. O ke we agi me fi anya mi. We ga ji me ru o. Ewe no e gi baba ke emi bo no. Onge ni wa be bo na ni na e ki do seki. Do va. O bo wa mi o. We mi no do e. We no di do e. Ohun we na wa gbe. O pe a. So yo. Aji. Ni do mi amia. Okay. Ni do bu we den fi se. Ni we fi se. We ga bi we ni go to. Ni ya ara won. Me se ti ara ma ni ayo bo we pe ko. Me se ti ara mo o mo be nu eje ni mi ari asaka. Ni ari oboduda. No we be sa mi we na gbe na esa hi. Ima ko jame o. Ima ko jame. I ade. E go nu e. Ima ko jame. E nwi nu we na ri. Wa de. I ade ya sa. Me ka even go sa. So ma ono na ya sa yo no. E wa so wa ni valo ni mugi no nya. No nya. Ma wa we gbo we. Me go bu we de fie we de gbe. E ya ku e. Ya yi yo ba fi ya. Ya mo ni gbe. So ma wa de o. E asa yo. Wa sa. E ja wa o yo de o. E ya o yo. Ọmọ.
Ọmọ ya sẹ́gbọ̀rọ̀ lórí agwa lè bí náà ni o. Okay. Ẹ̀yà. Amanda. Wà á tọ̀. Maybe not seen the other or Joey. What's in the Joey? Yeah, but couldn't not to tell you I'm a boy. No, I didn't make an arrival. Mata. Eh, Ihe bụ yiri video. Ewo na tala panabie. Omamaro. Ewo na mo gbe yere kemo. Ebi na me ba ya wegbe. So papa no. Oyin me ni mai de gba yeye. Here will my barrier. So, when I hear, I will never again. Arwao. Boy, I was Ewo Dario. Awu bi name bebe na yaruo. I have a vezin you nigga to fe. Okay, Ndiane. Wo ara bozo wo ya re. Awa ya bozo ra. Ununo. boy, I beg over no when die. No, ya put in his own. Wo ni bo. O ni mu meri. Ebi no mu meri igwe. When say the way awards yen we ogaloku no giver. Ajime buwere na. Nzege ke we kan. Oh, where? Wake. Ihe abolu we. Brother, okeme ya abolu we neni. Odin we emeti so bo ruwe. Egene enwe do aso no odin we. Egbo wa kan bolu. Help me that. He make it even now 10. Where did they be Nigeria? Ote magelekin. O se na ma koko ajeze na aba no amagbe na akwekugbe. Wa ipo mi bi ku we. Video. Ibanwa. Utota yiva. Uga gime. Emi ro pare ba. Ufu omo gbo. O wa dede mu e, oriri ma gbe ku owe. Una bu mi ade. We uho nu bolo me e. Ihu ode re na no ahia bolo a. Ume bolo we. Abolo. Ori ori we. Eri ori me ni ogbu e. Ogbu e agbona. O we ni wa zo se. We ni zo se. Una bu mi ade. Then in age we na say ya ti fa ko yo mu. Isa fa ko yo mu. E mata. Wa body ya ba gbo. Even no car in any hammer. No say we no jena me an bera goge imasun. Ya si oigo. Ya si masun. Gume ari wo ke no say. No no mu ge bedo. O ma yeri go. O ma bi tare. Wa wu. Kama wo no wo. Baba imi ati zobi uwe. Ni mi ari oge pasabo. Nu bi ari ogo to. Ego no ready akpolo. Nwe no tenye ye. Ya se ba ne ba enwe ohia be mu. We ahia ni yari no ready. Baba. Ekbe. Ikpe. Ko nwe uta ne ma be ya ge. No bi mo. Me na wa hia me. Nani? Wọ́n akun o toja to sunu ni azele bayi. Ike kide na onile odi okopala wa. Megi gwan upin awa de. We yan wa geveri o. Eni no di mere gbe na. De ni eye ka ni ana we no zupo geva no udu aka yen evo na. Nu gbe na ye ragbon. Mi awo me o. Mi awa no be koko. Mi awa no be koko. E wa do mweso yo ma o. Eniyan je. Eniyan wa be se. Agwa eni me na ye ragbon. Ikwen yan na me. Ugarua o, ugwa. Ugwobo. Ime ka mi yawe, ugume yawa. Wani agwe mi. No me. Ha. Ya oni ade o bi ade. Me bunya ri ogwa. La wa de. Nene ya o. Nye ya gbe osupo ke va ni ruta, iyan gba nani. Iyan pa so ebi yo ni iyan kirate. Ya la ho. Nene ya o, ruta. Nenu gwe gwa gime na egbe ya wa ba ni me. Yemi ni we ye, yemi no fi mi la wo zingbe. E mo zingbe na. Me ke ye tin zingbe. Iyan we yan do game oda ogi agbon. Ni ka orin yan. Di ka mo se gian o mania. Ijera agbon awe no supo wa ka yen wo. Igi me sa ni ye. O man. Poki. Emi nu neye olugan. Emi yan do ata olugan.
Iye wa kiegewe, uru da uturu ao. Ena keme mi ojo we no ro wa. Ena kemi wa. Wo ma jare e. Ah? Wo mo so ni re. Ah? Tu uru ao. Enwe ogwiwe a. O do do begwiwe a. O do enwina. Me ka mi ya go do enwina. Oh. Nabe. Awu a ise gbe o. Me de se ko na ye ruta yan wa to bi yan wa kare ma na le tene na. Teti yan se nu gbe se na iwe gbe me ma en. Teti yan do ni aru gbe o me ma en. Uda o ye obi yan. O e me mi bo. E me ni yan wa ta be na. Na me obi yan me bo. Me bu yan yan. Na me bu yan do wo. Wo si da me se wo na. Ki bu yan do wo. Ona ya se me la gbe boyin. Gbe bo. E pero wa. Alehi. Kwa balai. De no soji. Bagwalo. Ah, baba, obi afu wa hin. Beta mu we ma han we ya. De nu we goyi no we. O we gbo no ruo na he ya. Garowa. Be wo ya ka. Hey, kai pa. Wa ya o. Hey, we ni no do maru wa nda mama ko ni. O wa na ma ko wa no wa je. Baba agbe. Baba. Ebi we bu du no ha gbo e. Enu mu etinya. Of ye kigbo. Baba, era wa we ni do mi wego. Me meru wego a. Baba, igo no mi ya ke mi wonu e. Me meru wosa. Niru weke gba me bu ana di no ya zu mu agime. O e veri ye gime we o tenere yobo we we jona we ga iri ya we akugwe a. Ni tama we. Era ne tina ya laha. Aba ami na ya fefe ni ruwo ana igbene ni eni ni egbe. Ni ma he ero averu no ruwo ana ihe ya. Uzo no ro hana ihe ya. Ave vuato ti ihe ya. Ere mu dakani no ya ri osisi la no ya agbele. Papa. Wa ba bu ba u babo a. So pa yo we do mi wego wo asa ni e tene na. I mata ma ri asa. I me yo ni ti e gi egbe no me kina mu ara megun e. O keke ni ra ji mu agime. Wo? Ni wa ki we na. Wa be ki we. Mi agi so wana de ni ata mi ra le uta ma me. Uta ma we to gwo. Sa? Agwe ta ma we tu gwo. Wa gwo. Ye ti to ni. We onu we gwo wo. Ye We onu we so we gwo wo. awa. Mi wa ki we na yan. Du gbogbo la yan na be. Mi he pa na so pa e we gbe ti e bo ni ra me. Iga ti ene ra wa la mi yin. Baba e we gbe ti e bo ni ra me. E wa ti me gbe. Oni won fo ni ja. We yin ege begiro ha. E be aya aro a, o ma ke tunu ri mudia. E kini wu e gbe wa. Baba we gbe ti e bo ni ra me. Oni mi ta. Era gwo wu. E ke lo yo re. O ke kito boni. Ka yo Yo na se no bia, mi ti e me we gbe. O ti me gbe. Wu ege begiro ha. E be aya aro ha. O ke kini lu ebe nu e. Ni lu ipape na nu e. O ko ma ye bo gbo wa du. Na ta ma na ase ti wu. E kini lo gbe je ye keku. Samira we no kewe wa ban. No kewe wa son. No bi akewe de amune. Eni ya ni ya gwebe. Imo na mwe lori e ti won. Kele ka gbe me no. Eke imu wa na yan. Wa de yon fi ni. O bo wa. We. Mama we no ge. We no wu ko na ge un gesu na. We na ge un gesu. O ke ni ro e. Ohun danu mama. O be kito bide. You know my nigga. Obi ohun dan. Oh, where to be? Is that what? Oh, no, we no se me. Oh, wanyo. Where se? Mo ye lu wa. Oh, fo. Where ni ada gbere? Where se? Yai. Oh, kere wa mi na. Very time wa ni. Anagele mi ni awe megi o ri kani no se. Zebo don we. Zebo na. Alita. Ogbane. Iwo gbane. Ame izobo. Me izobo. We mi no ri me ko ya. Ojo we ga igun agbe ona itemi no mo ma keke. Amo agan gi agan. Mama so we fa wa fe. Agan eri bi. Wọ́n mo tu we wa, tu wa ni. When no time on this. Mena o we. Ti e ti ma we. Ye mi o ma ne. No si mi ene. Maybe. We. Erie. Ye aberi okwo be. Ye ma aberi eru a o, me aberi eru a o ni. Eri eru a o toto. Kakabo. Ojo we. Ogba ni.
Na do me wonu poke ba de gbe pa. We ni mege o. We ni mege Ọjọ́ o. wo ọ̀rẹ́ ó ká ọmọ bí ẹ, ó pógé ìfà máa bí ẹ, àmì ìyá agbálù pógé àríyá. Wẹ́wọ́n mọ́ ló wí àríyá ni à. Emi obo. Iṣẹ́. Ẹ̀dá gbé dé. Iṣẹ́. Ẹ̀dá gbé dé. Iṣẹ́. Ah, na o ya la yin ba re. Iṣẹ́. Ọwọ́ sẹ́nu ọmọ. Ẹgbẹ́ mọ̀ yá ti fà wẹ̀. Ẹgbẹ́ yìí afẹ́fẹ́fẹ́ mọ̀ yá ti fà wẹ̀. Urene. Kuyo. Ni go. Amari gome. Yeah, once you. Ha. Ẹni kéré sí. Ẹ̀bọ̀yà nùró ta gbọ̀n náà ọtí ẹ̀nu ẹ̀ bàbá. Ọ̀nà aró bìẹ̀ mi zẹ̀rù mi mẹ́rù rẹ̀ ọ̀nà láì gbogbo ẹ̀. Ọtí mẹ́nu sàbọ̀ náà pẹ̀ wọlé. Ẹni kéré. Wáyà tá náà. Ìwé ìrà mi wẹ̀ nídò mi ẹ̀wẹ̀ go ọ̀gá mi nìyẹn kí ẹ̀ mẹ̀rẹ̀ dẹ̀nẹ́dẹ̀rẹ̀. Ọ̀nà ìfọ̀ aró yẹn. Àwọn máa mẹ́rin yẹn yà yẹn àṣà. Ika, wẹ́rẹ́ bá. Tina mi mẹ̀rí àárẹ̀ bá wọ́ àṣà. Ọ̀rọ̀ pé tiẹ̀ yá ẹ̀kùn fi kẹ̀wẹ̀. Bí ẹ̀wẹ̀ lọ́nà ìfọ̀ sísẹ̀. Ọ̀gbìn ní ìfìyàn wú de yọ ni. Ọ̀nà sàbọ̀ náà nyẹ́rì yẹn nana. Wọ́n náà nyẹ́rì yẹn. Ẹni kéré ọ̀zẹ́ tiẹ̀ bọ́ ọ̀gbìn ńlá ọ̀gbìn yẹn rẹ̀. Ẹni ẹ̀wẹ̀ bí mi yẹn pa àná náà ní ọ̀dẹ̀ yẹn yà sá mi rán ẹ̀gẹ́ òun rí gègé ẹ̀ owó ìta màá tó gún ọwọ́. Gbẹ̀gbẹ̀ náà mọ̀ ó zùwà. Gbẹ̀gbẹ̀ náà mọ̀ ẹ́. Wọ́ ìtì yẹn bọ̀ náà ẹ̀yìn ẹ̀. Gbẹ̀rẹ̀ wáyà kì wọ́n wá. Ìlú nílá ìmọ̀ náà rẹ̀. Gbẹ̀rẹ̀ wáyà kì wọ́n wá ló tá màá rẹ̀ ọ̀nì. Ọmọ. Sabo. Dẹni àwẹ̀. Mi á tó bọ̀ mẹ́dọ̀ lè gbé ahẹ́. Ọgbọ́n méjì. Wọ́n gbé ní ké gbàá mẹ́. Ìmáàmù nìyẹn. Nánà nìyà. Ní ẹ̀dẹ̀ ìfìyàn nìyẹn. Ní ẹ̀yà nìyẹn. Yẹn ká dẹ̀. Ẹ̀ náà mú ẹ̀. Èmi ò wọ́n ní ìwú wa ẹ̀. Latia. Amo we. Tade. Oh. Tade. Oh, nano me bawu. What nano me bawu? Iya. Tade eruja. Eru wa se. Eru wa se. Heu. Udu na o supo keva. Una anu mi e. Oda fun mo jo gbe. Nu gbe to so wo ma eku. Eruja. Eruja bia na. Ayo kana. Amo we. Me no me gwi we do agwi bo wa ina. Agwi wo wa we. Uwa bumi ajo wa ogwe ogwe kwa na. Agwi wo ovi ogwe. Wa sunu. Umi na mbebe. Eruche. Iti awo mo gboki. Ime wu ejo mo gbo ye. Oh, ba wa mi awe. Ba o wi me o jo gbe ba o we wa na ku ko ga e wa na wa mi o po ge. Ah, bo wa e. Oh, lare o. De nu we to bu we na de go de. We me o po bu kan we. Yi. O we ne be go de ni. Be ne be go de wa oni. E ri obe ye ototo. Me ka mu gwe ke tutu esia. Me ka mu gwe ku me ya lo a. Me ki o na tu gwe. Me o da fo me ko se gwe ro na ro oni ge onu awo to a. Me ka mu gwe. Nínú kí o gwe go. Wa na mi e upo ge. Wa na mi o je we wo ye na gbon. Wa na mi me je tu wo ko eru aho a. Lu ta e ko we ma. Te ko we ma o we ka wa mi o je we wo ye na gbon. Umeta mawe. Be ni kita za ose. No nya e o fi ala wa. O ifu ye yi bayi. Uwe baba le gbe kekan. O ya amu egbe. Imi ayu we wa mi. Hey. Nu we je na. Oni opa wo. Oni opa we ki asunu mi ratun. Sunu. Awo. Owo kan pin. Ni asunu o. Owo kan pin. O ye ki asunu ruta. Dano owo kan so ya nemi no gbe da bi je. Jare ojo boten. Eke na amoji. We ya no ge. Ya no ge wo mari ki. Oh my god. Wo wa ti gbe ru o de tu gba ko kan no tun. Won e beri o. We se ti gbe me tu wa se ti gbe wo wa gbe me de. We e beri o. O you gbe de mo moji. We e beri o. O you gbe de mo moji. O go ta. Uda denu kwa de mo moji wi ni e bie yo wa ni. E gba nu kwa uda ti mi a bie yo wa ni. Wa se ti gbe wa ru wa o ni wa se ti gbe. Ah, me re wa ni. Emi ro pe sunu da ogba me egu. O te we nu mi emu. Uwe pa le gbe kekan.
Uya amwegbenia. Imi ayu we wa me nuko geva. Enu wetana. Ya amwegbezege. Uya me ya wa kana wa. Uya me ya dogwa nu ye ogwa. Uya me ya wa dogwa nu ye ogwa. Ya ti me. Nu wena ya so we ye na we si. Denu na na yu we wa me nuko geva. Wa ifano ne. Wa we mi atama wo. No do le ibewe. Gbẹ̀rẹ̀ àmì náà ọ̀sẹ̀ ìmẹ̀ wúwẹ̀. Ìfẹ́ náà ń gbẹ́ mọ́ sẹ́wẹ̀. Ó gbọ́kọ̀ náà gbìjàlé. Àfihàn gbìjà gbò. Kùtà máa ká gbìjàlé tẹ́. Ìjàlé rọ̀ náà ká gbé. Ìjàlé rọ̀ náà ká gbé. Wọ́n wá sí ìgbẹ́rẹ́ wọn ká gbọ́. Ọmọ kan náà fi hàn. Uhe eneba. Egbe mi ma. Egbe we ma. So ma. Ota ni mi anu. Wo se ni mi mana ya ma. Ani gu we no ruda osa ori omori. Abe ku ni meri enu we na be ya na afodu no. Na ya sie koko e na ya. Osa lo bo ajo mori. Ege ma yudu abe yudu we momo. Ye. Iye we yudu we momo so ma. Ogi opa ni ya gbogi ki ma ere wo na ki me ka wa mi. Mama bie. Awa mi gi so. Je. Awa mi hi o me. O mere me. Ama mi o mu poma. Imu. Ede gbe no mo we tu le ga wa. Na be we o mo we ro wa. Je. Oni gi ayudu. Mere gbe we ma. Eka pa ni te bere wo we ohin ateye no hin asi. Ina dolo yi mu eya ko. Idu we be no keke. Ogun no keke ni ga lo ilu eya no ni. Why when you do we momo ziegbe. Ziegbo azin. Je iyan. Iziegbe. Keke ni ya se wana. Enu ko ma me we ni ziegbe. O be akin o me ye ni ziegbe. Iziegbe. So ma je lawo wo iri ami se iri we. Temi ro nwa o ni ana ti momo bo me lawo wo je we me u de gbe na ya fe we me ni je. Ipe wo me ne. Ama benu beta na ukun ro ni ma yo bokan so pon pa no ukun na ya ri kun o be be nu o ka bo be fu ekore ikale we nu be ge no pe o so pon igari emi bai be no na do igbe nwin na so ni be na ku eje ugare ba ku iga wo ni kwewe ni ri oni nu ya lu e we se je me nu egbe wo eme we se uga ti we mi se ti gogoruda egbogi ewo mi na gbogi oma iga we ko me ya mi fo na me oma wara ku iga mo na nu ma je ni so abuku na mere lo ni ya ni ke ya wo mi we se je me nu ki we se Wari ya ni ko bira no gbe ni wari wa wa ko bira no o amogo wa fun ya e mata me ni pa ugbo we re si oni re na ogo we ra me je be ri o mi ya ni ma wa ko we na e ya wa ladian se mo wa ni mama era re we ye me mi ha wu yo ko da mi pa no ma wu yo ma ni ma o e wa ku ma fi ugbo we wo re a pa le ni yo ni o kwa ma se o se na ni re ya we le gbo bi me a gbogbo Epa, dunu ge o imere. Wala hin gun nu ge egume. Han? Vera hu mi nai. Hige mo ungwe, o ya ge un no mama gun. Epa wo hin nai. Ha? Ugwe kwa ju. Awe mi ku ogwe. I o se re ode. Tu we ipa ogi mi. Uwe gi me gi no to. O ma se ti tu o ku ogwe, we ko imosin we. Epa, unu gwe gi eni ro na ge ga mani here. Don't get going. If we don't have to go, eh? If we don't have to go, no way to get. Ego, me woman. Even though me well, not doing me. Ogi me go. Well, me. Yeah,
Owó kan máa ń o. Owó kan máa ń ràn Ọgọ́ méje wú hàmà mẹ́wẹ́ ní amúmi gbogbo ẹ̀ wúwo àyàdẹ. Iya ẹ̀wẹ̀. Uda abáhàn yàtọ̀ lóye òhánà n'ime ènì ẹ̀rù wa. Igbe na èmi owó ya fẹ́fẹ́ nọ̀rọ̀ ha. Ààbẹ̀ akwakwesi. Uzo. Efuato. Eya fẹ́fẹ́fẹ́ n'ime nọba ẹ̀ kúwé nípa àti ẹni àmàwẹ̀ nínú agbẹ́ni. Iya ẹ̀wẹ̀. Uda ọkẹ́kẹ́ ní ojú inú àkùnrin. Ní má gbẹ̀ nìyí lọ. Wọ́n fẹ́ nípa àmùkùnrin ni. Inú sẹ́yìn kí náà àfánù. Ẹni níwá gbọ́ John Bosco. Ìgbà gbìyànjú ìgbà gẹ̀ẹ́kùnrin John Bosco rẹ̀ ooo tẹ́lẹ̀ gbẹ̀. Abẹ́ gbẹ̀ ní yàrá mi wò. Ìgbì mọ̀ gbé mọ́ tírẹ́nà yà. Ìmẹ̀ mma ya ẹgbẹ̀gbẹ̀. Ìmẹ̀ ya ẹ̀wẹ̀ ọ̀tẹ́ mú ẹbí ọgbọ̀gùn rẹ̀ gà àṣà. Ìyá àṣà. Ìgbì àṣà. Ìgbì àṣà. Ìyá àṣà. Baba, ẹ̀yin ṣe wẹ̀ wẹ̀. Ọ̀kẹ́kẹ́ ṣe wúwa ẹ̀mú kéde mo fẹ́ yá ọkà kùn. Sọ́ni ẹ̀. Wúwe ẹ̀. Ìyá. Èmi ò wò ní mú wúwe ẹ̀. Ìgbì ẹ̀. Mo tọ́ ni bàbá wẹ̀ sí ànímọ́. Wáyé ebi bá mi yóò bèèrè o. Màdí sẹ́yìn tó lẹ́ka tó bẹ́ẹ̀ máa ń yára ètò ìbáni. Bọ́lá fún mi. Òfin afúgbè rẹ̀. Ẹ ti àgbo ẹ. Ẹ ti àgbo ẹ. Ekita ga ìwé òní ọdún àgbẹ̀ náà. Bàbá ọ̀tọ̀ ni bàbá wa gùn sí àná ìwé sọ ni à. Wé wá sọ̀tọ̀ di àwọn Yorùbá ní ẹ̀gùn ẹ̀mí òwèrè lọ́wọ́ ìwúntọ̀. Ìjẹ́ ìwúntọ̀ wọ̀ wá kú. Èdè ìwà kàtọ̀ ni òtọ̀ ní wọ́n dá ní ìyá ẹ̀ máa ẹ̀dẹ̀ gbígun ẹ̀ hàn wẹ̀. Ẹ fẹ́ tọ́ lọ sí mọ̀ bọ̀. Ẹ máa súnmọ́ bọ̀ agánú wẹ̀rẹ̀ à. Àmọ́ ìgànú ẹ̀. O ti ma, o tẹ́rí ma. Èyí wẹ̀rẹ̀ yẹ. Wọ́n bá wà tó tà yàn án. O bẹ́ wọ́ sí ní o tọ́ o bẹ́ wẹ́rẹ́ o tẹ́lẹ̀. Ṣé máa bá wà sí ní o tọ́? Wọ́n bẹ́ wẹ̀wẹ̀ sí. Wọ́n lọ sí ní o tọ́ lọ́mọ kí lọ́mọ kàtọ́ wò. Mi náà yóò wúwa rè mú tọ́ wẹ̀rẹ̀. Ẹ náà wẹ̀ lọ́mọjọ rè. Wẹ̀ gbọ́ ni mi ká lọ ẹ̀ kàlọ́. Ẹ kè mí ẹgbẹ́ o dẹ́ni kìí. Wẹ̀ wọ́n dùn wẹ̀ o. Ìfọ̀ wà ní tọ̀ mẹ́mẹ́ o. Ẹgùn ẹ̀wẹ̀ ìnáwó ìgbénu ẹ̀ o. Ìfọ̀ wà ní tọ̀ mẹ́mẹ́ o. Owó kan máa yọ gbọ́ wà dùn lọ́kàwé náà tẹ́tí àákèrè wù náwó ìgbéyè ló há o. Àákèrè wù náwó ìgbéyè. Ẹ jẹ́ kí n fún wa bẹ́ẹ̀ kìí. Wáyé fiàmẹ́ wọ́fò náà ọ̀fọ́nìtì wọ́fò náà wọ̀híté ìtawò wọ̀híté wọ̀háó àwìfà wáyé fiàmẹ́ wọ́fò náà ọ̀fọ́nìtì wọ́fò náà wọ̀híté wọ̀háó Àwìfà. ìfàlámà. Wà á kó yọ bọ̀. Kóyá bàbá. Wà á gbìdọ̀. Àmàrin náà. Ẹni kiri wò wà lọ́wọ́. Ìyá yẹn ya wà dùn mọ́. Òbí yọ ṣùpá. Ẹ̀yìn náà wà ó fìfìfìfìfì lórí ẹ̀yìn ẹni máa dérè. Lọ́pọ̀lọpọ̀ àwọn òbí wọn. Èyí rè yà rí ní ìbàgbé. Ìyàwó àtúnṣe sí mi. Ìyàgbá fi kìkì ìbéèrè. Orí wa sí ẹni rẹ̀. Ilé ìjọba ọ̀dà níbẹ̀ fi ẹni ìgbòkè ẹni sọ àgbébẹ̀lẹ̀ ẹni àgbébẹ̀. Ìmọ̀ mímu. Ní àgbébẹ̀lẹ̀ ni mẹ̀gí ẹni yẹn. Ní wàá pa gbé níwájú ìlú sísí mi. Ọ̀bẹ sùn mi. Èmi kà ń sọ wá. Bí mi gbọ́ àlọ́ ẹ̀sẹ̀. Ìmọ̀ mi. Mo wáyà pàmòdì ní àwa àtúnú. Oye na mi rí òwú mẹ́yìn náà wá tó tó ọ̀nà wá sáré. Ìhà àgbẹ̀ gbọ́dọ̀ èmi yà má lè tèmi. Ẹ̀rí ìfìyèfà ní bí ẹ̀ ti lè gbé ẹ̀ náà bí wà. Mi ẹ̀ jẹ́ gbé mi ríra yẹ. Ìrọ̀hìn náà yọ. Nga nọ́ọ̀sì họ ọ̀gá àbàyà fún ẹ. Wẹ̀ máa wó pa máa wẹ̀. Máa rí ọlọ́run máa rí tó máa lè mi ní ìwẹ̀. Àmàwárí jẹun máa ń rìn oṣù tó. Ìjà ìwé ayé àti ìyẹn ìwé náà wà ó ẹ gbàgbọ́n hàn náà ẹ gbó. Ìmúdì apáwé ọbẹ̀ ìṣẹ̀lẹ̀ àbẹ̀. Ìgbéwò náà wà wò. Kí ẹ̀ náà gbẹ̀wò wọ̀. Yàrá ìwé ni bàbá wo gbẹ̀wò wẹ̀. Ìwé kò gùn ọ̀ lónà fún ọjọ́ wà yà van ẹ̀ ló yà van. Ẹ yàrá yìí mọ̀ ẹ̀. Kí ẹ ká sábẹ́ mẹ́rin yàgò. Bàbá ọtí bẹ̀rẹ̀ ni àṣà rẹ̀. Ìdènà ata mẹ́ ẹ bàbá wo gbé ìwé yẹ gẹ́mi sunu wá ògùn yà tẹ́lẹ̀ mẹ́ bàbá. Má gún ẹ̀gún. Wọ́n tó mọ́ náà tá máa ń sọ. Ẹ̀gún ẹ̀gún à wọ́ ẹ̀mẹ́ à. Ẹ wọ̀ mẹ́gún kù à. Ẹ̀rẹ́ rẹ̀. Wọ́n rẹ̀ wọ́n wà. Ẹ̀yà ló. Ẹ́ mẹ́. Wọ́n wẹ̀. Gùn ẹ̀gún à. Bàbá ti àgbègbè ẹ̀ ń wẹ̀ o. Bàbá tún bẹ̀rẹ̀ òfin àmì yìí ṣe mọ̀ ní àpè ìyọ́nà wọn. Ìyọ́nà wọn.
na moto. Egu zobozo we. O wa le le kian. Ebe gu me we. Ya le wa ogu me o be le wana. Ya le jan. Ebe egu me e wa me lu Wọ́n mi ìgbà lọ. Àwọn yẹn we we. Wọ́n ní ìyọ̀ náà wọ̀. Bí yẹn wẹ́ mu wẹ̀. Wáyé tán mẹ́. Ene no ta me. O wa gu me gwan. Ona wa we. You know funny afian re. Yà á kábí kó bọ̀ lọ́wọ́. Dọ́dọ̀ ọtún fẹ́ yára tọ̀. Ẹ yà wọ́n náà ọ̀dà yìí. Ìwé dènú tá mẹ́. Bàbá ẹ máa wẹ̀wọ̀n ẹ̀ ọ̀mẹ́rẹ̀ ni. Ọwọ́ amáwẹ̀ lè. O máa ń sẹ́nu òṣùgbọ́dọ̀ yẹn. Baba. Ìgbé fún wa gbòòrò. O máa ń sẹ́nu òṣùgbọ́dọ̀. Wà á sẹ́ni. Mọ̀ ọ́ bẹ́ẹ̀ tàmà wẹ̀. Láyà sálámẹ̀ yà kù. Ìyá bàbá ń lọ gbá lóòótọ́. Ẹ yà wọ́n náà. Ọ̀dí ẹ. Pardon. Yeah, what you just asked for? Have a few thoughts. You have only ma. No, they don't go there. Oh, Ghana. Oh, Tosinyowa. What's in your tongue? Oh, Tosinyowa. Eh, but what's it? No can't who ya go ma ko. Then that was me na be na wa ga na we dey wa ga turn na. Awa fi ore gbe malaja na. We am o. Asinu bi oko yin ru re. O wi ru ehin awu yi. Wa mi ru ni. I want to talk about the thought of you. You go, do you man go me? They know. Papa, be for you. Ebi dey gbe. E gbe me jo. Ala re igu egun o here. Abo ti igbe o si ma bo. Do ya jogo me ma, we dey na hinai. Wo ba wa so tanya ti gbe a. Igu ya we do ma. Igbe, ya we abi o me. Ya ma sama o so gi abi o me. Ugie. O tell me, who say no bear? On a power whistle. Well, man, level pinna. Oh, Tony, one of the army. I'll get a megalo. Well, I'll get a yepa. What an who can up your name? I'll give many. What an over Yapina. Oh, but Paluma. Warrior. Baba go turn. Waka. Baba. Na wa je na o bo emi e bo. Wo to ya lo we na. E mi no gba. O de wo we. O wa mi e we fo. Agbe na gba ifa kile la ja. Yin ti gbogbo ya. Baba yin ti gbogbo e. O wa de bo yo to. O wa loko e. Be na be kwe mi. Ifi ma kwe le lo aja. O zo le mi go ya ro. Be o na mo bo ge no he kino ya fun ge. On ma da me wo. Ma me o to na no wa je na. O to no wi ami we na. Baba, o to na ri me no kwa wu si ani me. O ma ba ti me me. O ma ba ti kin mo bo bi mo to me. O ma ba ti. Mo ta be no je la kin o de gbo de gbe. Mo ja, aye gbe na we ma. O ya mi we fun na. I see you talk to see you. Eyin bi ya mi we fun na. Èmi wo no ze bi fini. Gi e wa mo gbe. Èmi wo ko na ya ze. Si e. O sa obua. Gazi tu. O ta e ho le. Ha? Oh. Egbe no wa balo we na. Ebi ya anyi mi no ni. O to po. E to mi ya moto. Gi e mu. Menira no nwa. E ma kon. Eyen ni. Won? La. Oh. Egi inoriri awu egiro pa isun. Kai material kai isana na otonu ya ofi egbe na. Won yen. La gala wo. Abo ya. Wa be wa o. Wa be wine bo. Ire ko gaga here. Ìwé dẹ̀gẹ́ yóò fi sì tù wá. Wa be wine o. Mo gbe. Wo kan yi
Iko no ribe ebi otu ederio. Ugbe din ni we here ke. Okay here why here. Ema ye hasare. Okay na baba. Nenu gie ni. Unu gie. Eri ma wewe. Oba eri yagba. Eyan mu we. Ya ge. Ah ga le ru no gbagbo ya bo. Ako. Nini gore ne. We go. Rabo. Nini go la kina. Iya o amo ya we be ka. Iya, we ni mu benu ge. Ka. Enu mu benu ge. Wa ma me. Weka. Ọgbà yẹn ọmọ bẹ gi wẹka. Iya, iwe ni abeka. Wẹka. Ite we be ka ne ba. Ka ọgbà yẹn wẹka awẹka. Zodowa. Nuru wọn pa mi ọ ìpín. Awagba. Ni ya bareba. Ọgbà. Eya bareba. Wẹ̀dẹ̀ epo. Ni ya gba. Ọgbà. Ọmọ. Uwese o. Uwese owe uwese. Zidiwa. Baba. Magwe. Ọbẹ tí mo bọ. Ìjà akọ àgbà mọ́ ìgbà bò. Àgbọ̀nyẹ́ akọ àgbà. Owe. Mo ge na ti wa. Ọmọ gwi no se me. Iwe eri ene nika o. Eri ono. Nu da we me okin ari so egbe. Uwe beri o. Eri ono ọmọ gwi no se me. Oh, emi nu gbegbi na ina. Imeleru ora isuwo bone. Ekete me kan bi aye. Abi we me. Izo tu wa no se me. Wa se wa na ruwa wa gba oge ya. Dayo, dole meta. Dole meta. Ora isi mo bone. O fe mo bone. Kakabo. We ma me ne wo na je ke na. Wo se nu da arwa o. Ne odini ma me odion we. Ebe go de. Mo ge se ti u. O ma be go de. Ebe go de ba o. Ebe go de o toto. We ga we o kwa o kana re ge. We ma me o ba re ba ti ligbe. O soko. Ene mi lo pano ga ya o. Ni ba be se ba. O iwe won ne re ki ma ri gba. Ai wi kwa ni ri ne ban. Ọgbẹ yóò péré wò bọ wẹ̀rìé bọ mẹ̀rìé bọ ọmọ ẹ Omi ata ni wa ya mo. ọmọ ẹ wọ́n sẹ́bẹ̀rì ọ̀nà àwọn ní sẹ́bẹ̀rì ẹ̀wọ̀n náà ọ̀kọ́ gẹ́gẹ́ yọ̀ bọ́ ni ọ̀kọ́ gẹ́gẹ́ ni. Eri se ka ibaja. Ẹ̀rí ọ̀yẹ́. Ina mu go yo bo. Ona ebububu. Me na mu wo. Ina fian eva. We na we mu, we na we fian. We na mu, we na fian. Ana do du son ene. O ma ye. Oni aba mu ewo na ya na we na ode. O ke ya bere ye. Ti gba ewo na yo bo ti gba. Ni kala ba ire wo na wa yo abo na ji. Ọmọ ni egwa lo ni. O loro ode wo ni nata. We na gbigo de banse. Ọmọ aluga no rigo. Ọmọ ni kire, ọmọ ego no kwa ego no tan. Bo kan ye o ke na azin ni. O kan ye. Me kare lo tari ne si ni ba de bo de. Oh. Wo kan ya fun ni ye. Oh. Ye kan ya mu ne o. Oda o ya mu ne o. Amari. Amae. Ye ma ye to bi ye ni eje. Awe teme o. E kege e odion we yiye ba. Kakabo. Udege na. Eri me mi ebo. Wa gi my ha iku hu kugbe. Utani. Ni ma siri opa. Kakabo. Wa ba dan yin me. Beni tamu wa ni. Wa na yo boy me yeke. O so bone. Lu wa ge beni me afia we na we. Messi, you know, be me working. Na sojo we a. Na so we are. O so wari agbon. No, so wari agbon. E don't know. Sama bi ọmọ yìí. Bẹ́ẹ̀ wà o. Láwo ìwà yìí ó du àyìn yà. Wà ẹ̀ tí ń gèlè wẹ́ alámìíràn ọ̀wọ̀ àmọ́ bí ọmọ mi mọ̀ ní. Èmi kí ni mo rí ta ìyá yà sáwọn sí. Ó tọ̀ náà
enurita yi o tugbo kinori akin ogun so kun mi we evo motu wana onye pa wa yi yen la wo wa ti wona me wa ti wona me o ja lori o da mo ya pe o ya la wo Ìyẹn ọ̀nà wọn wà á tọ́pẹ́ wa si ẹ mọ́ mọ́ mo bọ́ ẹ̀ nà jùtù so pọ́npánu zẹ́lẹ̀lẹ̀ nu ya gùn ìgá ìyá bẹ̀ nù bọ̀ mẹsẹ̀rù dáwẹ̀ èmọ̀ ní èrè wẹ̀ nà nọ́mà èrè bí ekun mẹ́ ẹ mọ́ bọ́ èrò ìgá ìyá ògè wọn wa si dọ́mọ̀ la wo mo dọ́mọ̀ la o ìyẹn ke yo ọ̀nà wọn dọ́mọ̀. o kana we Òwe eh la ọ̀gáre wẹ́ẹ́ nọ dẹ́kọ̀ gùn níbi ìbà nọ́kẹ́ ìrìbù e ko iro to ẹ ò Ìjà mi á gbé ní amúre ẹ wá mú ẹ̀pọ̀ ẹ̀gùn ẹ ọmọ wẹ́sì á kó dọ́mọ̀ wà tọ́pẹ́. ìhàn mi. Ike kure enika ko ese bi wa mi bunda we na ri ma na ba me gige idekun eruwa ma bo egun ani jajiri ama emi ma ukun ni ga kan ebe ni e ho re mi e ko riro ika meruwa we no nu dekore wa so wa to bo ma kuno fu e kore no wa ma wa won e jaji ona ri a Isha ukunoria odole koji jenu nika mure ni wa won fona onidi agbe se okun garia oke enorio eni no ma ge mudiani ogbe wenukun yari ani eri oya kuwe nori eni o ate aya o ma se wese wo didi e ko be o wa je ko ma o pie ka bo wa ima o wa won iya igaba won o pa o pa wa won e no na gba o ma o ti ado iyan Okagele. O atọ́pẹ́ sí. Ko be na wa ya ma wo kagele. Una wa ri gwa me ya we. Imagi mi oyeye. Ba ke mo yo kagele ni. O gwewe ga de mu de. Eh baba o, wi yo bo me o. Ire yo kagele o. Ina do we ya. No, una wa ri ma, una ri we ya we. We me ri o ye. Ìbàdàn mo mẹ́mẹ́. Ọmọ. Mi ni ya mo yo ni. Ari o banu da wa la o. Ona we ni mo wa je o edo. Ai su edo o ma re jaro ye. O te mo wa je. Wọ́n. Ìmẹ́jẹ́ ló parọ́ pàdé ní. Ọ̀wá ni. Èrè ni wà rọ̀. Ìmẹ́ ìrà ayọ́ náà èmi yà fi yòrì ẹ̀. Okagele. Wà tọ́pẹ́. Ofe ke na ri uze gbo yo to. Na ri oni san yo to, na ri o he yo to, na ri no ka keke. Ni ta ma Okagele. We se ti mu me we. Emi ya no we ma na ko gege iwa yu fotu oka. Ya o na ri don wa do. Emi ya no kiyan we una ni mo ero. Ni ma ero Okagele. Ndoma. Edo we o kan ko wo yo yan. Wọ́n ń yan rí wọn ló wà. Oyin mi bu wa de. Wọ́n á nyàwó náà. Ẹ̀yìn náà tàwáwé rẹ̀. Wọ́n lọ gbé rẹ̀ ọ̀ nyàwó. Kagele, yàrá mi bọ́yọ̀ rẹ̀ kiri. Ẹ làwọn òwò. Yàwó yàrá mi bọ́yọ̀ rẹ̀ kiri. Làwọn. Oyin mi bu wa de. Ẹ ti gbọ́ òwe mi o. Ẹ ti gbọ́ òwe mi o. Ẹ ti gbọ́ òwe mi. Nǹkan yẹn wé ema ní nyàwé nyàwó wa. Oyin mi bu wa de. Ma ibe kpanere do enwe Okagele okare bono ma de ma bejo we mi so edo I me be kedo ya we ndomio nda we emi no ma ode wo na ina we ma ndomio re ndo bie we una fi abun re awe mi Ogele mu ledi awe mi sama e bread ni wo to we ama we do pa we baba mi ona nja e we agbon ama we o ma we o ga ma me ọ̀rọ̀ ló pọ̀ wà rọ̀ dáwẹ́ èmi ni mi hìá tàmù wẹ̀ náà èmi hìá tàmù ọ̀gínú wẹ̀ ẹni kiri ìrìnà òrí ọ̀tún ẹ̀fọ́ ẹ̀bù èsì rẹ̀ ní iye lòbí ọ̀bọ̀ èsì rẹ̀ wà í tó ìmẹ̀ ẹgbẹ̀rún tó yọ ti mẹ̀
Oh, Susie. Susie. When I did, what the people were Baba. Now we make care. Now make a war on it. To point lay a man or tap Kagelina. We don't see it. Okay, you'll see. If you got bossy, then no, see, you have to go. We are unique. I'm not doing no way, but I'm moving your own. And more. Or take a kill where you bob, when I can't boil or got we gave it. It can't be again. I don't mean, you know what Yaboom, no what figure. No what Yaboom. Man, when me now Kagelina, can we buy a order? Make out when we. Yeah, when we didn't we go then body go anyway. So one way for boy me over 2. Yeah, we are to go on. I can't get it. Let's go on. What they may have more John we are. No one more than what John we. The bow John we will not. We could be a kind of cool. I told you, Mamma. You wear we were like I don't see a Milamujan where a Kageli. Where while you told me, Mania, I don't my win. Any other way we go out, if from boiling. I saw it from boiling. Me have sorry no way now. Okay, what? Okay, what? Enoma aya we yo. Iseu. Enoma wa kinya. Ise. Ebi we do yo boy le wa be na nya. No no be he. Ege na nye we ala jan wo a. Boso mi. Emi ro pa. Tí ó ní kú ẹ̀gbọ́n. Ja je mi ro pa. Emi ro. Yo. You chema. Kitchen. Na wa. Go ahead. Eye gume ewe. Na se foti oni ayo boya mu no megbe se. De ni na iswai. Foti oni ayo boya mu no megbe. Ijo na ngwa na oni ayo bo mu no megbe. Na ita na ewe kan ata mo temi ona ile. Serio ni. Mari boka wa kebe sha. Mari boka wa kebe. Bori boka wa. Ei! Riboka wa mwe. Ijo na ngwa la o. We no wa sunu. Ege atami baba. Nda atami baba na. O na mo yo be ni kawo. O ni kawo o ya ko ni ma. Me mi ni awo. Ona riboka wa mwe. Opinion. Ma pen kakabo pen kiri. Sorry, boca we mwe. Nike yawako imami bonate. Nike yawako imami bonate. Me. Ama. Isaebu kwenye bagina. Igbo ye kworo sana kwa Orodo mari ni oko ya gwa Esa orodo Orodo mari ni oko ya gwa Esa orodo
Agbọ̀mẹ̀yìn náà ni á. Ẹ̀nà mi wẹ̀ páàkì àfọ́ọ̀zù. Ọmọ yìí ni wọ́n bọ́lá díẹ̀. Ìyá ti hìá. Ẹni máa fi wálá. Iye láti àbúrò wa rẹ̀ àmẹ́rò wa ní. Ìyá. Mo ní èyí ọ̀yẹ̀ mi lágbó náà mú lè bá. Èyí àwẹ̀ àsùn rẹ̀ bá. Ìnàdì. Ẹ̀rà mi wẹ̀. Wọ́n bọ̀. Lórí rẹ̀ là wá. Ọ̀bọ̀ yàrá. Bẹ̀rẹ̀ ìwà fi. Bẹ̀rẹ̀ yíwó rẹ̀. Ìwà fi wà dórí. Ọmọ. Ẹ̀yin wa gbọ́ ìta. Wọ́n sì ní gbọ́ ìmẹ́ta náà. Ṣùgbọ́n ọmọ ẹ̀kọ́ máa ń rú tó tọ̀ ẹ́. Ìmọ̀ bí ó bọ̀dà ẹ́. Àwọn lọ́rin ẹ̀yẹ̀ kí á lọ́rin ya. Me. Ìkà you say gíya. Ìkà you say gíya ọ̀rọ̀ àmàlìyà. Ìmọ̀ you say gíya. Ẹ̀wọ̀n ni àwọn òwe ẹ̀yà. Àgbẹ̀mọ̀ya. Àgbẹ̀mọ̀ya. Àjẹ́yé máa ń wọ́. Àjẹ́yé máa ń wọ́ ọ̀rọ̀. Àjẹ́yé máa ń wọ́. Susie, most of die era very otun. Ime we to no water na, ri ya no water. Who that way? You know tin ya na, ya we go na ma. Enekere. Imi mi no water. Egbe wa wo mi ya yo era pa biyan eva. Era pa no. Ana eri okaje gbin ye wa we me be ni ye wa ya wu. Ma le din ya ne mata. Teti ma be mi ma we. Me ni ma ri we. Egbin ye be we me. Abi, oya ye ne na won ko wa kwese na na. Ni da mi kena gbe kwa na. Ti Igbo nyo na. Teti mi ti ne ota no ta mi ma we ma mi kena ya yin yen. Ude ni ne me. Iwa na iwa je me. Egbin ye iwa we me. Na wo onyo ya very, no wa ya very well. No we are this neri right. E mata. Wa le wa. Emi ru wa na agaru ko ni wa ta ma me si na. Gwere wana wa me do agbosire. Egbe me. Ni ya wa le we egbe na ya Ya kiyan. Zege o ya mure. Eze mi agale mi gwe. La o wo ge abu kere. Oh my god, da ke me o. O wa ma o. Na ni re o wa na. Suzy. Obe kina. Suzy. Wale gbe mi a. When again, o tun pa ni meme no dejo owe. De yo gbe. E te no uma. Ge ya gbe ri agbon wari abi. O tun yan ere ahin. Mo na o tin o ga wo kan be. Te wa be no me na. Ko wa ka ne me una gwa We mo se. We mo se. Ena. O se mi no wa. E do we yan o do. E o baba. E vo to yan po wa na de. Emi le ha ri bai. Ene are ze kun wa. Obe fe ko bo re no abi ya gbe me ni. We mo ta gbon e wo. Wa yo ni ka. O so pa kan re. Oge de no ki. O se we ni university e. Omo ye mi. Omo ye ni. Owo mo ko re pe ni so e. Ye ni. Bi na ti omo ye ni. Bi na mi ege won se agbon yo pa wi o se ni no me. O ma ke ni we uswa agun we no ran we me. O ma ke ni ere agun ne ho te we no mo se ni. Ka ta ba, ina wo o me kinu la, o me kinu ala la dia. Wa ga gwa be do na yin ge o me kinu ri. Ba we na we mo ye. Oge de no kini me mo si me nu we a. Yo boye. Di yo bo no kin. Make na be do a ti gbe be nu ya gbe me. Again, ugbe na mu ni me ni eh. We ki ga le ba mo kan le ba eh. We no je na ni mana o mu gbo ma we mi ya fe ezo pa keke ba we.
Oh, it's like we are monument. I'm here. You know, I'm not here. I'm here. I'm Kagwa wa wina. Wina na mamunu eni. Ugwa wa wu. Eso wobo. Meti mosimenu we. Susie. Ye wa wuni munu. Ubrabi me. Denu gwalo. Deni owen. Babofia. Baba. Baba. Babofia. Sabebe. Dori no merede. Oge dinu ho. Nemi na sona no fio we na. Mere ni ugo. Nike yoga. Ilo afu. Mami anu. So pa yin mi. Abie fina fun yo awo. Ide. So pa yin mi ma yin mi. Gbe mami anu gbe. Ni be ya kin ari fi ni ro. Ni wa si wa ifi ya don. We no don ni omu. Me gba awuto. Amenye ekwenye amenye ni ya hin. Wa sifina o mi kin ni na do. Wa so no mi kin ni na do. Ore yin ma we enye wa mi ne. Ami fi ya mu. Enye wa mi. Baba na ri If owo ya bokeka. Agwa ni un yo na. Oga me ba ya zozo kwa. Bi ya wa wo me we wa si na ri Ni na. ko mo. Mo ba mi pa. Baba ni Exco. Di na ga iwo na e na. Ele na we. Ele na we. Otin baba ni. Ifo we ma po me. Tare. E fi pe di maro pa. E fi pe di maro pa. Baba wa si na ri na. Ona o bokeka.
Ikwiru na unge sheme nebe. Isai bukuri berina. Então ele fora, eu só me cuido. Também me acolhe agora. Vamos sempre lá. Também me acolhe agora. É quanto vamos lá. Emi ya mana we na wa betumo. Emi ya ma o. Ya Make a rula o. Are mi ofi to ava pa. Ya yo bika. We no ji ya. Ya ye. Ona nu wa talele ni. E wa ni ke adu wa tele damle ni. O ma ke kin we asie ni me wieke. Emi wo ni mungu wa ya. So do ai. O tonoro o ga tututanya. Well, o toto dengbe. Obi Eyen. Yawo oga manu pe o imande fefefe. Vi no wi na. Emi no ma bu ma de begbe na. O go bu ma de begbe ma na. Ya yun o kagele na da wa se na. O si kan ma we se. O wa be tagbe o kagele ni la ina run de gbe ma na ina la kagele. Oh, se. Ya ka bo wa wewe ye yo kagele na ya sin ni ma re wo na. Ona pa wo. O no pa wo. Du ma ye tutanya. Ya go tutanya. Na ki video. Yo pa no ta we o va gbo bo no wa e. Me onu we ku ye me onu me ta mo na. Nda me wu ne mi ya fe no kagele ya nya. We are on a woman. The bottle my do arrow, no making us see my ball. Eh, I'm going. I won't wear Susie. I will hear what you Well, oh, yeah. E mo ave lare. E pa mo lare. Nene yu chama made o wara. Ana mi o we bugo ilare. Iri ha ni ya. Ira ba gege mi o fi o to baba. If no mess with the Benin, get along. I'm a beer here. I'm a beer home here. Logo we beer we ni. Everywhere. You were going to wear. E makoyo. Okay. Ima Ikugaku. Ibi makoyo. O ikoyo. Ya. O he we do bo we du hian o bo o hian lare. Ye ma degi me. O ma da wara no de no to boy do no we yan ari o me. O na lo bu we. Le mi ya fe no ibiore. O to tanya e lu ka to tanya were mo. Everywhere here. Epe makoyo. Emi di egbe na nya. Ukwe. E makoyo o. Kemi ke no le gbu were. E makoyo.